Iṣẹ́ ìtajà tó gbóná. Iṣẹ́ ìtajà tó jẹ́ gidi. Iṣẹ́ ìtajà fún àwọn tí ó ń ta ọjà. Tí ó jẹ́ wípé bí wọ́n ṣe lọ láàárọ̀ lọ ṣe máa ń padà sílé. Tó máa ní pé àwọn ò tà bí àwọn ṣe lọ làwọn ṣe bọ̀. Ẹ bá mi dán iṣẹ́ yìí wò. Ẹ dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ń wá owó ni lágbára Ọlọ́run. Ọjà tẹ gbélẹ̀ yẹn ẹ máa ta. Ẹ jẹ́ kí n fún wa ní àwọn nǹkan tí owó ò ga wá lára. Tó dẹ̀ jẹ́ wípé tí a bá ń lò ó, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Díẹ̀ nínú àwọn iṣẹ́ tí owó ò ga ni lára. Ìwọ tó fẹ́ yìí tó jẹ́ olówó ńlá, ó wà o. Àmọ́ nítorí pé a ṣì ń wá nǹkan, tí o bá dẹ̀ gbìyànjú eléyìí, Ọlọ́run lè sọ ẹ́ di ẹni tó máa ṣe ńlá. Látara ìwọ̀nba tó ṣe yìí, wà á di ẹni tí ó máa ní owó tó máa tà gidi. O ò lè sọ bóyá nǹkan kékeré yìí ló máa bá ẹ lára mu. Gbìyànjú ẹ̀ dàn wò ló bí ọkàn rẹ. Ẹ kàwé kásẹ̀ kalẹ̀ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti gbọ́mi àti láti wò mí ní ọ̀sán yìí. Orúkọ mi ni Àyànfẹ́ Adéyinka Mọ̀dẹ̀. Kí wá káàbọ̀ sórí ètò ìlera lọ̀rọ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín tẹ ṣalábàpàdé fídíò mi lórí ìkànnì yìí, ẹ jọ ẹ bá mi subscribe sórí YouTube channel mi lórí Lisha BTV àti Ìlera Lọ̀rọ̀ Aba TV. Ìyẹn ní orí YouTube. Àwọn nǹkan pọ̀ tẹ máa jàǹfààní níbẹ̀. Ẹ ṣeun gan. Kí ni nǹkan tẹ máa bá mi get? Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe ọṣẹ ìta máa wẹ̀ nígbà tí a bá ń lọ sí òde ọjà wa. Kódà kó jẹ́ ilé ìwọ tó ń ṣe home business náà ni. Àwọn tó jẹ́ online business máa tú ààyè ẹ̀. Ibi tọ́ka bá jókòó sí oúnjẹ tí ń wá bá. Ẹ bá mi gbìyànjú. Ẹ bá mi get ewé ṣàwérè pípé. Ẹ gbá mi get orí ọkà tó náṣẹ lẹ́nu. Ẹ bá mi get ewé ètípọnlá. Àwọn míì a máa pè ní ètípọn ọ̀là. Ẹ bá mi get nǹkan mẹ́ta tá a nílò nìyẹn pẹ̀lú ọṣẹ. Báwo la ṣe máa ṣe? Ẹ jẹ́ kí a gún orí ọkà yìí. Òun ta ṣe ẹnu ẹ̀. Ẹ gún dáadáa. Ẹ gún dáadáa. Gidi. Tó bá ti gún tán. Mú ewé ètípọnlá àti ewé ṣàwérè pípé. Gún mọ́. Ẹ gún orí ọkà yẹn dáadáa. Kò gún mọ́. Kó wá bu ọṣẹ sí. Ọṣẹ dúdú ni, ọṣẹ Ghana ni, ọṣẹ Ọ̀yọ́ funfun ni. Ètò bá láìkì inú mẹ́tẹ̀ẹ̀ta ni. Kò gún mọ́. Kó wá lè ṣe dáadáa. Omi lẹ máa fi pò ó. Ṣé o yẹ yín? Mo tó bá dẹ̀ mọ̀ pé láìkì láti fọtí pò lè fi pò ó. Kó lè rẹ̀, kó lè dẹ̀ dáadáa. Ó sì inú ike white kí a máa wẹ̀ẹ́. Kókó sínú ike white kí o máa wẹ̀ láàárọ̀. Àwọn kan wá wà tí wọn tó jẹ́ pé wọn ò lè lo anything kan afàyàfà. Tí o bá wà ní kàtígórì àwọn tí wọn ò lè lo nǹkan afàyàfà. Kò bá mi gún ewé ṣàwérè pèpè pẹ̀lú ewé ìtípọnlá. Kò gún méjèèjì papọ̀ bú ọṣẹ sí. Bẹ́ẹ̀ ni a ṣe á jẹ́ fún ẹ. Àìmọye èèyàn tí ò kì ń lo nǹkan afàyàfà tó jẹ́ bí méjì yẹn péré ni máa ní kọ́ ṣe tó máa fọṣẹ pò tó dẹ̀ máa ń jẹ́ fún wọn lọ gbìyànjú ẹ̀. Wà á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé orí ọṣẹ ẹ nìyẹn? Perfume ẹ̀ ṣáti gbìyànjú. Kò bá mi get perfume tó ní oorun ó lè lo fantasy. Ẹ má kí n dárúkọ jù. Wáyì tó ní oorun tó da gidi. Kó wá mú a béèrè. Kó mú ẹ̀hún ilẹ̀kẹ̀ tún ilẹ̀kẹ̀ fà. Kó wá lọ mọ́ a béèrè. Kó lọ ewé ṣẹfúnṣẹfún ajé. Kó lọ mọ́. Tó bá ti lọ tán dá sínú pef tí mò ń sọ yìí. Kó wá mú ẹran ẹ̀tà. Kó wá gé sí. Bá jẹ́ oní 2,000 ló rà. Bó jẹ́ ní 5,000 ló rà. Díẹ̀ gé sí. Kó gbé sílẹ̀ fún ọjọ́ mẹ́ta. Lẹ́yìn ọjọ́ kẹta tó bá wẹ̀wẹ̀ tán. Mú kí ní tàwí kó fi para. Kó jáde kó máa lọ. Wo ní any business tó ń ṣe láàrin 2 weeks. Lomi wà àjọ tó bá ti lò ó ló máa ti bẹ̀rẹ̀ iṣẹ́.
amo wa dupe lowo Olorun eyi ti mo ni fun wa loni niyan o tu dojo mi ojo re emi ayo fe yin ololufe yin na ni ko lo ma katun ri mi ati yin o dabo.